Àjọkẹ́ ọmọlẹ́ ọkọ̀ tó ní ìṣẹ́rí. Mo kà lájọkẹ́ mi dáadáa. Mo kà lájọkẹ́ mi dáadáa. Kíkú máa pa ọ̀rẹ́ mi karùn-ún máa ṣe ọmọ tọrọ. Láti kékeré láti wà àdàgbà àtúnyàn fàǹdà. Àjọkẹ́ kò fi mí sílẹ̀ nígbà kankan, kò má ṣe níbi ọ̀rẹ́ mi délé kó sùn kankan kódò kórí rẹ̀ má ṣe kọrí kéré kó sùn kankan kódò kórí rẹ̀ má ṣe kọrí. Àjọkẹ́ dé o, àbí bàtún ẹwà ní wúrà. Àjọkẹ́ dé Àǹjọ́lá ló wà mọ̀ ń pè tantantan. Àjọkẹ́ ọmọlọ́kọ̀ tó ní ìṣẹ̀rin, ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò. Ọ̀rí lónìí onílàjà bìnrin o. Àjọkẹ́ dé o, ìwọ làbúrò Àmídì. Ọ̀nà pẹ̀lú pọ̀ sí àbúrò rẹ̀ ní wọlé Mọ́rídínwánú Olúwàjẹ́ iyọ̀ Ọlámídò wọn lọ. Ìwọlẹ̀ Gbálímọ̀ Àbíkẹ́ Adémọ́tún ayọ̀ ọ̀rí o. Mẹ́bí wọ̀ lọ́mọ Alájà Rúkáyátà Pẹ̀kẹ́. Ìwọ lọ́mọ Alájì Fúádì Adébọ̀wálé bàbá rẹ̀ ni. Ńlá ọmọ ẹgbẹ́ alárọ̀ ọmọ mọ́ dẹ́dẹ́ o. Ẹ̀yin tún lọ́mọ tapá lè ń pè ó máa bọ́ délé bẹ̀ lẹ́sẹ̀ kan. Onílò ní jẹ́ ní abẹ lọ́wọ́. Ọ̀rí àṣẹ ìsám ọdún ránṣọ ọdún ìdùnnú ọdún rẹ ló máa ṣe. Ọ̀nà sọ́dún bànújẹ́ ayé òní jáde wọ́n pé wọ́n ní. Àjọkẹ́ ní màkè nígbà gbogbo. Mo pé ta ló rán wá wá bí ọ̀rẹ́ rẹ olùbádámọ̀ràn rẹ ayò rẹ koríkòsùn rẹ. Ọ̀rí Àníkẹ́ Adé Mùsùlùmọ́tù ló rán mi wá bí Àníkẹ́ Adé ọ̀rẹ́ rẹ ni. Ọmọ lọ́yà fọ̀njà nùdùn ju ọtí jẹ́ mọ́ ilé wa. Egun búra bó bá dénú kó bàtà kó búra bó bá rẹ̀ gbalẹ̀. Ọmọ pọ́nmọ́ mọ́ ilé wa búra bẹ́ẹ̀ ò bàbá láàfin tán. Ìlọrin gègèrè àlímì tèmi ni. Ìlú ní wá kí ọ̀pọ̀ ọdún ó pa kéré àgbáyé dákun bàǹkà lájọkẹ́ mi dáadáa. Èyí fún jòwó àrẹwà lóbìnrin ni. Ọ̀rẹ́ mi ni ayọ̀ mi ni ìdùnnú mi ni. Ó pójò bá mi dákun má ṣe pọ̀ rẹ̀ yóò. Oòrùn dákun má pàlà Àjọkẹ́ mi dáadáa. Òjò ti ń pagún bọ̀ ọjọ́ ti pẹ́ láti pín ní sí. Káfi dàgbà káfi dẹni ńlá nílé ayé o. Ikú wà ní jẹ́wọ́ ti lọ́rin wa. Ọ̀rí kankan Àníkẹ́ Mùsùlùmọ́tù ó ní bọ̀ délé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin rẹ̀ mọ́ ọ̀pẹ́ àdárò ọmọ ògùn mọ́ dẹ́dẹ́ o. Ẹ̀pẹ́ àdárò ọmọ mọ́ dẹ́dẹ́ o. Ẹ̀pẹ́ lónìí Kùránì fa ẹ̀pẹ́ ní Kùránì kéwù sòrò ké. Ọmọ akéwù gbẹ́rọ ọmọ sàrà gbọ́rẹ́ ni. Ọ̀rí ẹ̀yin lọ́mọ kíkúrú lásán kíkún gbọ̀rọ̀ lóru. Ẹ̀yin lọ́mọ oníta gan bó ramúramù. Ọmọ bó bá dijọ́ òru ẹ̀pẹ́ kaná mọ́mọ́ wá o. Ànábànábà ilé wa mú kúrò àgbìnà ọmọrò tí ń fi torí ọmọrò tí ń fi tìrò. Ẹ̀yin tún lọ́mọ lọ́kọ̀ ọmọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí. Ọmọ wájú ọlọ́kọ̀ ti ṣòwò. Ẹ̀yin kúlé ọlọ́kọ̀ má ṣe di gbára lẹ́kẹ̀. Ògèdègbèdé ọlọ́kọ̀ tí má tàn yẹ̀fẹ̀yẹ̀fẹ̀ lójú mi. Ẹ̀yin lọ́mọ káfọ́ pa wọn káfá ìjẹ̀wà Àjọkẹ́ o. Àǹjọ́lá ló àwọn òun pé tantantan. Káfọ́ gèdègèdé owó akọ̀ délé ìṣẹ̀rin. Àgbẹ̀fẹ́ ayọ̀ ọmọ àgbẹ̀fẹ́ ọ̀run ni. Ẹ̀yin tún lọ́mọ kí mẹ́ta níbẹ̀ ju. Ìkan ṣòwò ìkan sọmọ ìkan sálárì bàbá sọ. Nínú ilé bàbá rẹ̀ ẹ̀yin tún lọ́mọ tapá lé nǹkan tẹ́tẹ́rẹ̀ yọ máa fararọ́ dáná kúlékúlé. Nǹkan bá gbọ́ kí ló ń pàgé. Àjọkẹ́ pàkéjì gan kí n gbà ní wọ́n wò wọ́n gbọ́dọ̀ wẹ̀yìn wò. Èrò tó bá wẹ̀yìn wò wọ́n lólùwà rẹ̀ ò ní wílé. Agbégúnú ní gbowó yan tí ó gbóhùn ní gbégúnú. Àfíjú tápà níbẹ̀ gbogbo
pé alẹ́ tó bá yán táwọn pa yóò ṣe ìsinmi àgbàjá ọ̀tọ̀ ní tápá tí ń ta kulikuli ọ̀tọ̀ tún ní táwọn pa tí ń ta fún ẹja ojúlówó ọmọ táwọn pa ìsàlẹ̀ yín Anjola ló wà mọ̀ òun pé tantantan akínilẹ̀ bàbá ká má ní ti mọ̀mọ́ o ìlọ́dìlẹ̀ alájà rúkàyà tó àpèkẹ́ ọ̀rẹ́ ọmọ olórin àkókò ọmọ olórin àkókò tán níbi wọ́n ti kó ti lé ní bàbá yín kó tó kó ọmọ abẹ má san ọmọ mórí àtọ̀hún ẹ̀yin lọ́mọ gbogbo jálẹ̀ ọmọ olúwa sápè ọ̀la ni wọ́n porí kí àwọn yẹ̀yẹ́ yẹn gangan ọmọ àdúrú pé bí òkun ọmọ òkè gbó níbi ayé tí ń gbọ́ wá ẹ̀yin lọ́mọ gbọ̀dúgbòsì ọmọ onímùsìn àjínà o àpẹ̀lẹ́ ọmọ onímùsìn ànádòru ọmọ ẹ̀kì olùmẹ̀rẹ̀ ẹ̀yin lọ́mọ olówó òdùrú ọmọ ajífẹ́ pé ṣeré o Àjọkẹ́ Adé Anjola ọmọ òun pé òun tantan owó dòrò ọmọ owó pé mọ̀ ọmọ amọ́lẹ́sẹ̀ bí aláàrí Àjọkẹ́ ọmọlẹ́sẹ̀ ìmọ̀lẹ́ ọmọ báńlẹ̀ àgànfẹ́ ọmọ ilẹ̀ òbí ọmọ sunkún gbàdé bàbá òwò nílé ọmọ àjẹbọ̀sẹ̀ tó lówó ní bẹ́ẹ̀ ní sílẹ̀ màmá rẹ̀ Ìjẹ̀bú ní sílẹ̀ ìyá rẹ̀ Anjola o orí ó sọdún èyí ká tún jọ péjú ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la pẹ̀lú dẹ̀ra pẹ̀láyé kó ti ṣe balẹ̀ wọ̀rọ̀ Àbíbátù Anjola olúwa ẹwà lóde wúrà rẹ̀ gangan ọba lóde rí ẹwà fákùn ọkọ rẹ̀ ó ní rílẹ̀ ó máa ga ọ̀rẹ́ rẹ̀ ló rán mi wá bí ó pàṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe àrídùnnú rẹ̀ kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. tọ́fà ní ta ní nkọrin ewé látẹ̀kọ́ o wá ti máa gbọ́ o tí wọ́n gbọ́ Pọ́nlámi Lékan lèmi jẹ́ Ibrahim Idris tara ìfẹ́ akéré àgbáyé àgbọ̀ tún gbọ́ ní iṣẹ́ ìwé lọ́dọ̀ owó tí wàá kán òkú olóró ìyàwó la mo kálá Àjọkẹ́ mi dáadáa mo kálá Àjọkẹ́ mi dáadáa kíkú máa pa ọ̀rẹ́ mi karùn máa ṣe ọmọ tọrọ láti kékeré láti wà àdàgbà àtúnyàn fàǹdà Àjọkẹ́ kò fi mí sílẹ̀ nígbà kankan kò má ṣe níbi ọ̀rẹ́ mi délé kó sùn kankan kó dò kórìí rẹ̀ má ṣe kọrí.